Greetings, my viewers. I'm sure this meets you well. I've brought to you something very entertaining, something fun, and it's in the Yoruba literature. But in this case, we are focusing on Akinwumi Shola's ṣeere. I know you are familiar with the film, but now we are going to experience it in literature now, the book form. Adama sọ̀rọ̀ nípa ìlù dùndún. Dùndún has the voice of the people and the vehicle by which we treat issues around political and social issues around our country. So it promises to be very fun and entertaining. And amama ka nínú ìwé yìí, adẹ̀tún mama ṣe àlàyé. We're going to be having a review of what we have read, the proverbs, the idioms, and a lot of other entertaining things. So stay with me, as this is going to be worth your while. Ẹni tó sì bẹ̀rẹ̀ tí ń dẹ ihò kété kọ̀mọ̀ wípé ọba òkè ó ń dẹ ihò dídí ẹ̀ náà lẹ́yìn. Òjò tọrọ tí ọ̀dá Ọlọ́run ló mọ iye ẹni tó lè pa. So now we're going to be having a reading of the first 3 pages of the book, and we're going to see just how beautiful Akinwumi Shola writes this book. Abami ìlù ní dùndún. Ìlù tó lè sọ̀rọ̀, tó lè kọrin bí èèyàn. Òun náà a máa ṣẹ̀ṣọ́, a sì máa paṣọ ẹ̀ṣídà. Dùndún a máa jó, a sì máa fi Saworo gbérin. Saworo ni ẹlẹ́rìí ọ̀rọ̀ tí dùndún bá ń sọ. Òun ni wọ́n fi máa ń sọ pé Saworo ni ìlù. Ìlù tí ò ní Saworo kìí ṣe ìlù gidi. Nítorí pé kò ní ẹlẹ́rìí. Ọ̀rọ̀ tí dùndún bá ń sọ máa ń rìn jìnnà. A máa tàn kálẹ̀, a máa dé etí gbogbo aráyé. Ohùn dùndún rinlẹ̀ ju ti èèyàn lọ. Bí dùndún bá ń fọhùn, gbogbo ènìyàn a sì péjọ láti máa gbọ́ ọ̀rọ̀ àti láti máa jó. Àwọn ènìyàn gba ti dùndún, wọ́n gbà gẹ́gẹ́ bí ọ̀mọ̀ràn, wọ́n gbà gẹ́gẹ́ bí òpìtàn, wọ́n gbà gẹ́gẹ́ bí aránnilétí, wọ́n gbẹ́kẹ̀lé gẹ́gẹ́ bí ẹlẹ́rìí, wọ́n fọ̀rọ̀ sí i lẹ́nu bí aṣojú wọn. A mà lè lo dùndún gẹ́gẹ́ bí àròkọ àdéhùn yìí o, ó ṣeé ṣe. Ìwọ̀nyí ni àwọn èrò tó ń wá sí ọkàn oníjogbo àkọ́kọ́ Ọdẹ́jídé nígbà tí àwọn aráàlú rẹ̀ wá bá láti bá wọn wá ọ̀nà tí ìlú jogbo kò fi ní dàrú lẹ́yìn rẹ̀. Ó ti ro oríṣiríṣi ọ̀nà mìíràn, ṣùgbọ́n ti dùndún yìí ló dàbí ẹni pé ó dára jùlọ. Oníjogbo àkọ́kọ́ yìí pẹ́ lórí oyè púpọ̀, ó gbó. Àwọn kan sọ pé ó ti tó ẹni 100 ọdún kí ó tó dàbí pé ó ti fẹ́ máa rẹ̀ ẹ́. Ó gbọ́n gidi, ó sì mọ ètò ìlú ṣe dá àyè kan. Ìlú tòrò púpọ̀ nígbà tirẹ̀. Agbára àti àṣẹ rẹ̀ múlẹ̀ tó bẹ́ẹ̀ tí ẹnikẹ́ni ò lè fọwọ́ pa idà rẹ̀ lójú. Ṣùgbọ́n báyìí o, oòrùn ti ń rebi àti wọ̀. Ó bojú wẹ̀yìn, ó rántí ìgbà tí bàbá òun kó gbogbo àwọn ènìyàn rẹ̀ láti lọ tẹ ibùgbé sí agbègbè jogbo. Ọdẹ àti jagunjagun ni wọ́n ní ìran wọn. Nígbà tí Ọ̀yọ́ ilé tú ni Ọdẹ́wálé bàbá Ọdẹ́jídé oníjogbo àkọ́kọ́ yìí ṣí kúrò ní agbègbè ilẹ̀ ọ̀dàn wá sí ìsàlẹ̀ odò nínú igbó kìjikìji ní ilẹ̀ kan tí wọ́n ń pè ní Àdánrọ̀. Nítorí pé àdán pọ̀ níbẹ̀, ilẹ̀ náà dára púpọ̀, ó lẹ́tù lójú, àwọn igi ńláńlá sì lọ jàrá. Ìjà ńlá ṣẹlẹ̀ láàrin àwọn ará Àdánrọ̀ àti àwọn ènìyàn Ọdẹ́wálé tó fẹ́ gba ilẹ̀ wọn. Ogun náà le púpọ̀, ṣùgbọ́n kò pẹ́ púpọ̀ tí àwọn ènìyàn Ọdẹ́wálé fi ṣẹ́gun àwọn ará Àdánrọ̀, tí wọ́n sì lé wọn jìnnà réré lọ sí ẹsẹ̀ òkè kan nínú igbó ọ̀pẹ. Ọdẹ́wálé bàbá Ọdẹ́jídé farapa púpọ̀ nínú ogun yìí nígbà tí ó ṣubú tí ó sì fi ẹ̀gbẹ́ bọ igi ṣóṣó àbẹ́mọ́lẹ̀ kan. Ẹ̀jẹ̀ dànù púpọ̀ lára rẹ̀ ṣùgbọ́n kò kú. Wọ́n bẹ̀rẹ̀ sí tọ́jú rẹ̀, wọ́n ń wẹ ọgbẹ́ ẹ̀gbẹ́ rẹ̀. Wọ́n sọ agbègbè tuntun yìí ní Jogbo Ẹ̀gàn tàbí Jogbo tuntun nítorí pé àdúgbò Jogbo ni ìran Ọdẹ́wálé ń gbé ní Ọ̀yọ́ ilé tẹ́lẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí gbẹ́lẹ̀, wọ́n ń kọ́lé, wọ́n ń ṣọdẹ kiri, wọ́n ń dá oko. Àwọn méjì kan ṣọdẹ lọ ní ọjọ́ kan, wọ́n rìn jìnnà, wọ́n pa ẹran díẹ̀. Wọ́n dé ibi àpáta ńlá kan, ó ga púpọ̀, kò ṣeé gùn bọ̀rọ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí rìn yípo rẹ̀ ni wọ́n bá rí ihò ńlá kan. Wọ́n dúró, wọ́n wojú ara wọn. Ẹnu ihò náà kò fẹ̀ púpọ̀ ṣùgbọ́n ó ga díẹ̀, ó fẹ́rẹ̀ gba ìnàró ènìyàn. Wọ́n bẹ̀rẹ̀ sí wo ilẹ̀ ibẹ̀, wọn kò sì rí ojú ẹranko kankan. Wọn kò sì rí òpó tí nǹkan kan lè bá wọ ní ihò náà. Wọ́n pinnu láti wọ inú ihò náà lọ, ṣèbí akọni ọdẹ ni wọ́n. Àwọn méjèèjì kẹ́ ìbọn wọn, ẹnìkan ṣáájú, ó ń wọ inú ihò lọ. Ẹnìkejì fi ẹ̀yìn rìn tẹ̀lé, ó kọ ojú ìbọn rẹ̀ sí ẹnu ọ̀nà tí wọ́n ń bá wọlé.
a kì í mọ̀ bí ohun burúkú kan lè fẹ́ ká wọn mọ́ ní ihò. Wọn kò gbé ju ẹsẹ̀ 6 tí wọ́n fi kan àyè kan bí yàrá lápá òsì ẹni tó ṣáájú. Ó dúró, ẹnì kejì rẹ̀ fẹ̀yìn kàn án. Òun náà sì dúró, ó yí ojú sí ní ihò. Àwọn méjèèjì sì ń wo yàrá náà. Ó dàbí ẹni pé ẹ̀dá kan ti gbé ibi rí o. Àwọn bí igi góńgó kan tí kò tíì jẹrà tán wà nílẹ̀. Ṣùgbọ́n ohun abàmì kan tí wọ́n rí ní idẹ fẹ̀rẹ̀gẹ̀jẹ̀ kan tí wọ́n gbé tì ní ìkangun yàrá náà. Idẹ àbí kí nìyí? Báwo ló ṣe débí? Ó fẹ̀ tó àwo ìgalà kan dáadáa. Wọn kò rí irú idẹ bẹ́ẹ̀ rí. Ọ̀kan nínú wọn lọ síbẹ̀, ó sì gbé e sókè. Ó yẹ kí a lọ fi kíní hàn bàbá o. Bẹ́ẹ̀ ni, ó yẹ. Bí wọ́n ti délé ni wọ́n gbé idẹ náà lọ sí ọ̀dọ̀ Ọdẹ́wálé bàbá wọn. Ọgbẹ́ ẹ̀gbẹ́ Ọdẹ́wálé ṣẹ̀ṣẹ̀ ń sọ ni, ṣùgbọ́n kò lágbára púpọ̀. Ó wo idẹ fẹ̀rẹ̀gẹ̀jẹ̀ náà títí, ó béèrè ibi tí wọ́n ti rí i. Wọ́n ṣàlàyé. Ó tún wo idẹ yìí, ó yanu, ó mirí. A kò mà rí irú idẹ báyìí rí. Ó dájú pé ibi tí ẹ̀mí agbègbè yìí wà ni ẹ ti rí idẹ. A ó lọ síbẹ̀, lọ ṣètùtù, a ó sì lọ ṣèwádìí. Láìpẹ́, ọ̀rọ̀ náà yóò yé wa. Ọdẹ́wálé rọra yíjú sí Ọdẹ́jídé ọmọ rẹ̀ àgbà. Ó ní ẹ máa wo kíní yìí o. Ó dàbí pé Ọlọ́run taari idẹ yìí sí wa láti kọ́ wa ní ọ̀nà tí a ó fi ìdí ìjọba wa múlẹ̀ ní agbègbè tí a ṣẹ̀ṣẹ̀ dé yìí ni o. Ó wo ojú àwọn ọdẹ méjèèjì, ó wo ti Ọdẹ́jídé, ó rọra gbé ọwọ́ ọ̀tún rẹ̀ sókè, ó lé ìka rẹ̀ sí wọn. Ó ní ẹ wò ó, bẹ́ẹ̀ bá ṣẹ́gun ilẹ̀ kan, tí ẹ gba agbègbè kan bí a ti gba àdánràn tí a ń pè ní jogbo tuntun yìí, bẹ́ẹ̀ bá tètè fi òfin ìjọba tó lágbára lélẹ̀, ẹlòmíràn yóò gba ìjọba mọ́ yín lọ́wọ́. Wọn yóò gba ìṣe yín ṣe, agbára ìṣẹ́gun ọ̀tọ̀, ọgbọ́n ìjọba ọ̀tọ̀, ọgbọ́n ìjọba sì làgbà. Ìmísí kan sọ fún mi pé idẹ fẹ̀rẹ̀gẹ̀jẹ̀ yìí ni a ó fi ta kókó ìjọba rere ní ìlú Jogbo. Bá ó ṣe ṣe gan yóò yé wa nígbà tí a bá wádìí dáadáa. Ọdẹ́wálé gbé ọwọ́ lélẹ̀, ó mí kanlẹ̀, ó dàbí ẹni pé ó fẹ́ sùn. Àwọn ọdẹ méjèèjì tó gbé idẹ wá jáde, Ọdẹ́wálé ṣẹ̀ṣẹ̀ wá ké sí ọmọ rẹ̀. Ọdẹ́jídé tagìrì díẹ̀ nítorí pé ó rò pé bàbá òun ti sùn tẹ́lẹ̀ ni. Ó sáré dáhùn, ó sì di ọwọ́ bàbá rẹ̀ mú. Bàbá mi, wò ó, Ọdẹ́wálé bẹ̀rẹ̀. Onílé ò mà ní pẹ́ relé o, gbérù ń ké o, ọkùnrin ń lọ o. Àyà Ọdẹ́jídé já, ó fún ọwọ́ mọ́ ọwọ́ bàbá rẹ̀. Ó ní ilé wò, ta ní ń relé? Ẹ̀gbẹ́ yín mà ti sọ tán. Rárá o, bálẹ̀ ò bálẹ̀, òbẹ̀ kì í fò o, bàbá mi. Ọdẹ́wálé rẹ́rìn-ín, ó mí kanlẹ̀. Alálẹ́ ní mà ti láalẹ́, ọlọ́jà ní mà ti relé, kì í ṣòní o, ọ̀la sì kọ́. Ọ̀rọ̀ pàtàkì tí mo fẹ́ bá ọ sọ ni mo fẹ́ kí o mọ̀ pé ẹrù àgbà ò ní pẹ́ kàn án o. Ìwọ làkọ́bí mi, o sì ti dàgbà. Èmi ti gbó, ìwọ ló jẹ baálẹ̀ Jogbo. Àwọn bàbá mi ó sì bá ọ ṣe, apá rẹ ó ka, àyàfi bó ka ò bá káwọ́ mọ́. Olódùmarè yóò bá ọ gbé ẹrù náà, wá dákun tètè mójútó ọ̀rọ̀ idẹ yìí o. Kò pẹ́ lẹ́yìn àwọn ìṣẹ̀lẹ̀ yìí ni Ọdẹ́wálé bàbá Ọdẹ́jídé wọ káà ilẹ̀ lọ. Wọ́n ṣòkú rẹ̀, ó lárinrin. Bí Ọdẹ́jídé oníjogbo àkọ́kọ́ ti bẹ̀rẹ̀ àkóso Jogbo ni òun àti babaláwo ti tètè lọ sínú ihò abẹ́ àpáta níbi tí wọ́n ti rí idẹ fẹ̀rẹ̀gẹ̀jẹ̀. Wọ́n júbà, babaláwo dífá. Ifá sọ fún wọn pé àwọn alálẹ̀ ni wọ́n fún wọn ní idẹ náà. Òun ni wọn yóò sì fi ta kókó ìjọba rere ní Jogbo tuntun. Ṣùgbọ́n àwọn ni wọ́n ní láti ronú ohun kan tí wọn yóò fi pàrokò àdéhùn náà tí yóò máa wà láàárín àwọn ènìyàn Jogbo àti àwọn ọba tí yóò máa jẹ lórí wọn. Ohun tí wọn yóò lò bí àrokò yìí ní láti jẹ́ nǹkan àjùmọ̀lò kan láwùjọ, bí orin kan àjọkọ, bí ìlù kan àjọlù, ijó kan àjọjó, bí ìran kan àjọwò, bí ilé kan àjọgbé, bí òòṣà kan àjọbọ, bí oúnjẹ kan àjọjẹ, bí èpè kan àjọṣẹ́, bí ire kan àjọwú, bí ọfọ̀ kan àjọpè, bí oògùn kan àjọṣà. Ọ̀rọ̀ náà ò fi bẹ́ẹ̀ yé babaláwo àti oníjogbo àkọ́kọ́. Wọ́n béèrè ẹbọ, wọ́n rú, wọ́n béèrè ètùtù, wọ́n tù, wọ́n padà sáàárín ìlú. Àṣírí ńlá ni àsọtẹ́lẹ̀ Ifá nípa idẹ yìí jẹ́, láàárín àwọn méjì nìkan ló sì wà. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ronú nípa ọ̀rọ̀ náà. So we are going to stop the reading there for now, but there are some words that are very important there. There are some concepts that are raised, issues that are raised that merit our attention. One of those most important one is àrokò.
What is Aroko? What does it mean? Aroko is something, is a concept very established, well established in the Yoruba society. In those days, we don't, because we say that gbogbo aṣọ and sasoro, so there are some messages that are better left decoded, so that when the undeserving gets to it, it doesn't abuse that information. So for an Aroko to be successful, we've got to have three parties. We've got to have the sender, the messenger, and the receiver. The messenger will be the medium through which that Aroko is being passed. Now, that word Aroko, an understanding of that word Aroko will help us to understand what it means as a concept. We have two main words there, ro and ko. Ro is what the farmer does on the farm. The act of plowing, the act of digging, and whatever he does on the farmland. And then ko. Ko is to encounter, to meet. So, onti aro kato ko. It suggests a process of decoding something, when you decipher. So you have to do some digging before you can meet that thing, in quotes. Poetically, you've got to do some digging before you can actually understand what it means. So it's not a message that is that clear. It's not a message that is that very obvious. So that is Aroko. Now in this case, this Aroko is something that has to be binding, something that unites the people. Now we are back because there is a problem here. We want to solve a problem. The problem is the fear of whether Jogbo is going to continue being prosperous. Now, what can threaten that is when there is disunity, because we want Jogbo to continue the way it is. When Odewale is the ruler of Jogbo, Jogbo prospers. The same thing for Dejide. Now, we want something like that to continue. And the only way to ensure that is to have an Aroko that binds the people together. We are talking about collectivity here. Something that makes the people, something that keeps them united. Just as we have in page 3 of this book. Bí orin kan àjọ kọ, bí ìlù kan àjọ lù, ijó kan àjọ jó, ìran kan àjọ wò, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So a lot of other, it means everything we want to do must be done together. And that is what engenders the prosperity of any society, the unity of purpose. All of us doing something collectively towards the same goal. That is the message of what we have just read now. And as we go on through this book, you are going to see that as a very recurrent theme, a motif throughout the whole of the book. ṣeere.